olè lòun ó bọ túnlẹ̀kùn ilé rẹ̀ ṣe. kò sì fúnra. ní ìgbà láíláí nínú ìlú kan gbà náà lọ. tó jẹ́ pé gbogbo ilé tí ń bẹ nù ìlú ilẹ̀kùn tó gbópọn pọ̀ tí wọ́n fi igi ṣe. wọ́n ní wọ́n fi sẹ́nu ọ̀nà àbáwọlé ilé wọn. tí wọ́n sì tún fi tọkọtaya. tí wọ́n máa fi kọ lẹ́yìn tó jẹ́ pé èèyàn kankan ò ní lè rí sí. tí wọ́n tún fi sí i. nílùú yìí wọn ò lọ́dẹ. bẹ́ẹ̀ ni wọn ò léèyàn tí ń ṣọ́ wọn. ilẹ̀kùn oníkálukú ló dàbí ọdẹ fún. bí ilẹ̀kùn yìí bá sì ṣe pèsè ààbò tó. bẹ́ẹ̀ náà ni fọkànbalẹ̀ tí ó bá onílé. oníkálukú bá sì ti tilẹ̀kùn wọn yìí. àsùnforílẹ̀sùn ká wọn ó sùn. torí pé wọ́n mọ̀ pé yóò pèsè ètò ààbò fáwọn. torí pé èèyàn ò lè ráàyè wọlé láti ta. ṣùgbọ́n gbà tó yá. ó di pé gbọmọgbọmọ ìwà olè. ó rú gọ́gọ́ sí nínú ìlú ọ̀hún. ẹ̀ta horo ni tẹ́lẹ̀. ó sì wá di pé kíní ọ̀hún ràn mọ́ bí iná yẹ́rẹ̀. kílẹ̀ ò tó mọ́. a di pé ẹmu ẹlẹ́mu dàwátì. bẹ́ẹ̀ léwúrẹ́ eléwúrẹ́. wọn a kó lọ. kílẹ̀ ò tó mọ́. ìgbà míì sì rèé. àká tí wọ́n kó àwọn èrè oko sí. àwọn bíi èrè. bíi ìrẹsì. bíi àgbàdo. wọn a fọ kójúmọ́ tó mọ́. wọn a kó gbogbo ohun tí ń bẹ ń bẹ lọ. kẹ́ wọ́n máa wọ̀ ọ́. nínú ìlú yìí gbogbo èèyàn ni à ń fura sí ọkùnrin kan. torúkọ rẹ̀ ń jẹ́ Lápàdé. Lápàdé rèé. wọ́n ti mú láìmọye ìgbà. tó sì jẹ́ pé wọ́n ti ta lójú owó òtanràn. lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n mú yìí. ìgbà míì sì rèé bí wọ́n bá mú. yóò sunkún kíkorò láàrin ìta gbangba. tó dárò aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. ṣùgbọ́n orúkọ rẹ̀ ò mọ̀ tí ì kú nínú ẹrẹ̀ olè jíjà. àwọn èèyàn sì ń fojú sí lára díẹ̀díẹ̀. nígbò wá dìrọ̀lẹ́ ọjọ́ kan. bàbá kan bẹ́ẹ̀ nù lú ọ̀hún. torúkọ rẹ̀ á máa jẹ́ Pánsá. bàbá yìí lórí pé ibi tí wọ́n ti sòlẹ̀kùn òun mẹ́nu ọ̀nà àbáwọlé òun. ó rí pé kinní ọ̀hún ó ti wúra. tó sì di pé ó dàbí ipò ti fẹ́ já. torí pé àwọn igi ọ̀hún wọ́n ti ń ṣí ẹnu kúrò lára ara wọn. tí kinní ọ̀hún ò sì ní pẹ́ bàjẹ́. ló bá bẹ̀rẹ̀ sí í ṣàròyé. inú àgbàlá rẹ̀ tó sì ń sọ létí gbogbo ará ilé wọn pé àfi dandan òun gbọ́dọ̀ tún ilẹ̀kùn yìí ṣe. kílẹ̀ ó tó ṣú. kò pẹ́ kò jìnnà tó ń sọ̀rọ̀ yìí lọ́wọ́. ni Lápàdé bá wọlé dé. Lápàdé tí mo wí fún yín pé ọwọ́ ti bà láìmọye ìgbà fún wa olè jíjà. mo lọ wọlé. ó bá ní bàbá. ó ní ẹ mọ̀ ṣe yọnu. ó lóun mọ̀ pa aṣẹ ká gbági mọ́gi. ó ní gbogbo àrà téèyàn fi gí dá pátápátá. ó ní gbogbo ẹ̀ ló ń mọ̀. ó lóun ó bá ń ṣílẹ̀kùn lé yín. ó ní àti pàápàá jùlọ gan. ó lọ́pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ń fojú olè wò ó nígboro. ó ní bóun bá yín túnlẹ̀kùn yín ṣe yìí. ó lóun gan ni ó fọ òun mọ́ kanga. tí wọ́n fi rí i pé òun ti yí padà. ẹ̀yin èèyàn wa. bẹ́ẹ̀ bá wo fúnra ìdébí. bẹ́ẹ̀ báyìí tí ì tẹ̀lé mi. ẹ tẹ̀lé mi. bákan náà ẹ má gbàgbé gbogbo àwọn ìkànnì mi. lórí TikTok Speak Yoruba with Yemi mò ń jẹ́. bákan náà lórí ìkànnì YouTube Speak Yoruba with Yemi náà ni. ẹ tẹ̀lé mi. èyí gan ni ó fún yín láàyè láti máa rí gbogbo ìtàn tí mò ń jù sórí afẹ́fẹ́. fún ti ìtàn tí mò ń bá bọ̀. mo sọ pé Lápàdé lérí lẹ́ka. òun ó bá bàbá Pánsá túnlẹ̀kùn ilé rẹ̀ ṣe. tó sì ń ṣèlérí wípé òun ó ṣe dáadáa. ṣùgbọ́n gbogbo bó ti ń ṣe léyìí. ní gbogbo àwọn ará ilé bàbá ọ̀hún. yẹn mú sí ń pàkọ́. bẹ́ẹ̀ làwọn míì ń pò sí. ìkánú àwọn àgbà ọ̀hún gan. ó tiẹ̀ tó pòwe. ó ní bá a gá ta lódó. bá a lọ ta lọ́lọ́. ó ní wà á ta ò lè padà lẹ́yìn ata. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú tí bàbá Pánsá jẹ́. ó bójú àánú wo Lápàdé. ó ní ẹjẹ ó ṣe. ó ní àìmọ̀. ó lè jẹ́ pé ó fẹ́ yí padà lóòótọ́. ó lóun ó fún láàyè. kó bóun tún lẹ̀kùn ọ̀hún ṣe. bó ṣe fààyè gba Lápàdé rèé o. tóun náà sì mú lẹ̀kùn ọ̀hún. ó ṣílẹ̀kùn ọ̀hún dáadáa lóòótọ́. tó dúró digbí. ṣé wá rígbà tó ń ṣílẹ̀kùn yìí lọ́wọ́. Lápàdé mọ̀ dára kan. ó náà ni pé ó ti dọ́gbọ́n sílẹ̀kùn ọ̀hún lọ́wọ́ ọ̀nù. tó jẹ́ pé yóò bá sí láti ta. ìrọ̀rùn nílẹ̀kùn ọ̀hún ó fi sí. téèyàn ò tiẹ̀ wulẹ̀ ní dààmú rárá. ṣùgbọ́n béèyàn bá ń fojú lásán wò. yóò rò pó sílẹ̀kùn ọ̀hún dáadáa ni. tó sì jẹ́ pé ó ti rọra sílẹ̀kẹ́ ẹ̀dẹ́. Lápàdé ṣe gbowó iṣẹ́ rẹ̀ rí. lọ́wọ́ bàbá Pánsá. tó sì ọ̀rá tẹríba. bí ẹni tó ti ronúpìwàdà lóòótọ́. tó bá tiẹ̀ lọ. nígbò ó lọ tán. ní bàbá Pánsá. ní bá ń yẹra rẹ̀. ó ní hẹ́n. ó ní bí ti rí nù. ó ní gbogbo ìgbà kọ́ lẹ́yìn ó mọ ọ̀ràn kankan mọ́ èèyàn. ó ní bóun ò bá fún láàyè. ó ní ta ló ajẹ́mọ̀ ó ti yí padà lóòótọ́. kì í mọ fọ̀rọ̀ gan. nígbà tó di ọjọ́ kẹrin. tí Lápàdé ti ṣílẹ̀kùn yìí. ńlòjò ńlá kan bá rọ̀ láàrin òru. bí ilẹ̀kùn yìí. ó ṣe di ṣíṣí rèé o. tó di pé odidi ẹran mẹ́rin wọn jí kó. bẹ́ẹ̀ ni ó jí àpò ẹ̀lùbọ́ ńláńlá. ibi ọ̀rọ̀ ti wá ya bàbá Pánsá àtàwọn aráalé rẹ̀ lẹ́nu rẹ̀. kò sí àpẹẹrẹ pé ń fọ́lẹ̀kùn ọ̀hún láti ta. bẹ́ẹ̀ ni ò sí àpẹẹrẹ pé bóyá wọ́n já. wọ́n kàn rọra sí fẹ́rẹ́ náà. tí wọ́n sì wọnú ilé kó gbogbo ẹrù lọ. lọ́gọ́lọ́gọ́ àwọn èèyàn bá péjọ wájú ilé bàbá ọ̀hún láàárọ̀ ọjọ́ náà. àwọn àgbààgbà yẹn súnmọ́ bí ilẹ̀kùn ọ̀hún. yẹn yẹ̀ wò fínífíní. bí wọ́n sì gbé sókè díẹ̀. náà rí i pé lẹ̀kùn ọ̀hún. yakata mọ̀ ló sí. Lápàdé ti pàdé ọ̀rẹ́ dà. nígbà tó lóun tún lẹ̀kùn ọ̀hún ṣe. ni gbogbo wọn bá kọ́ dákẹ́ lọ gbárí. tí gbogbo wọn sì yíjú sódì ọ̀dọ̀ bàbá Pánsá. wọ́n ní olè. tí jálẹ̀kùn lé onílé. ìwọ jẹ́ ó bọ́ tún lẹ̀kùn lé rẹ ṣe. ọ̀bẹ gé ọmọ lọ́wọ́. ọmọ sọ̀bẹ nù. ọbẹ̀ ti ṣe tí ó ṣe. nígbà tí ó dọwọ́ ọ̀rọ̀ lẹ̀. nígbà tí Lápàdé rí páṣírí ti tú. ó ti ná pápá bóra. Lápàdé ti fìlú ọ̀hún lẹ̀. níbi tí bàbá Pánsá ti wá dorí kodò títí ń ronú. nìkan nù àwọn àgbààgbà ọ̀hún. ló bá tọ́ lọ. tí sì ń fòwe Yorùbá kan dá lẹ́kọ̀ọ́. èyí tó wí pé olè pòun ó bọ̀ tún lẹ̀kùn lé rẹ ṣe. ó sì fúnra. when a thief offers to repair your door, suspicion is wisdom. ìwọ olùgbọ́ mi. ẹ̀kọ́ mọ̀ rè. ó bá rí i pé èèyàn kan tí ò ṣeé finú tán. tí
gbogbo èèyàn ti dámọ̀ gẹ́gẹ́ bí ẹni tí í jáni nítàn mọ́. tírú ẹni bẹ́ẹ̀ wá ń dọ́gbọ́n àti mọ àṣírí rẹ̀. tó ń dọ́gbọ́n àti mọ bí kọ̀kọ̀ rẹ̀. ó jẹ́ fúnra. èèyàn tó níwà báyọ̀báyọ̀ lọ́wọ́ tí wọn náà mọ̀. ó wá ní kò mọ̀ bọ̀ ọ̀gbọ̀jà. ibi tó ti mọ́ kó lójú páálí. àánú rẹ̀ ṣe mí. mọ́ gbọ́kàn rẹ lẹ́ni tí ò tọ́ láti gbẹ́kẹ̀lé. ó fọkàn rẹ tẹ́ni tí ò yẹ láti fọkàn tán. mo wí tèmi o. ọwọ́ rẹ ló kù sí o. ẹ jọ̀ọ́ ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí. ẹ bá mi pín kiri. kẹ́ ẹ sì tẹ̀lé mi. Èdùmàrè ò ní pa làákàyè yín.